Àṣà wa ni ìṣe wa, ìṣe wa làṣà wa. Àṣà wa ni ìṣe wa, ìṣe wa làṣà wa. Orísun Yorùbá kò ní gbẹ láéláé. Àṣà wa ni ìṣe wa, àṣà wa ni ìṣe wa, ìṣe wa làṣà wa. Àṣà wa ni ìṣe wa, ìṣe wa làṣà wa. Orísun Yorùbá kò ní gbẹ láéláé. Àṣà wa ni ìṣe wa. Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ènìyàn wa nílé. Mo kí yín káàbọ̀ sórí ètò wa àṣà wa níṣe wa, ìṣe wa làṣà. Mo kí wa káàbọ̀ sí orí ètò yìí tí ó ti máa ń wá sétí gbọ́ wa. Ohun tí a máa ń ṣe lórí ètò yìí, òun náà ni rán wa létí ohun tí àwọn baba ńlá wa ti ṣe nígbà ayé wọn láti mú wá sí ìrántí. Èmi náà tí mo sì máa ń mú wá sétí gbọ́ wa, òun náà ni ọ̀mọ̀wé Olúbùnmi aya Fẹ́mi Àmọ́. Àwọn Yorùbá máa ń sọ pé ìyàwó dùn lọ sígi, ọkọ tún mi gbé, ìyàwó dùn lọ sígi, ọkọ tún mi gbé. Ohun tí a fẹ́ ṣàlàyé lórí rẹ̀ lónìí ni ìgbéyàwó. Ohun tí a sì fẹ́ mẹ́nubà pàtó lórí ìgbéyàwó náà ni ọjọ́ wo ni àwọn baba ńlá wa wọ́n máa ń sin ọmọ wọn obìnrin fún ọkọ, tí wọ́n sì máa ń gbéyàwó fún ọmọ wọn ọkùnrin ní ayé àtijọ́. Ọjọ́ wo gangan ni? Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé ọjọ́ tó gbajúgbajà tó gbajúmọ̀ jù tí a máa ń ṣègbéyàwó lóde òní, òun náà ni ọjọ́ àbámẹ́ta. Ǹjẹ́ báyìí ni wọ́n ń ṣe ní ayé àtijọ́? Ọjọ́ wo ni àwọn baba ńlá wa wọ́n máa ń ṣègbéyàwó fún àwọn ọmọ wọn ní ayé àtijọ́? Ní ayé àtijọ́, àwọn baba ńlá wa kì í ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ àbámẹ́ta rárá, nítorí pé wọ́n gbà pé tí àwọn bá ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ àbámẹ́ta, ohun burúkú á máa já ohun burúkú, ohun burúkú á máa já ohun burúkú fún tẹbí tọ̀rẹ́ àti ìyàwó àtọkọ gangan tí wọ́n gbéyàwó ní ọjọ́ náà. Nítorí ìdí èyí, wọn kì í ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ àbámẹ́ta. Bákan náà ni wọn kì í gbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ ẹtì. Wọn kì í sì í sin ọmọbìnrin lọ sílé ọkọ ní ọjọ́ ẹtì. Ìdí ni pé tán bá ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ ẹtì, wọ́n gbà pé ìyàwó yóò rí ṣe ju ọkọ rẹ̀ lọ. Ọkọ ìyàwó máa wojú ìyàwó ẹ̀ kó tó jẹun ni. Ìyàwó ni yóò máa bọ́ ọkọ, ọkọ ò ní rí ṣe rárá. Ìyàwó yóò lówó, yóò là, yóò lu ju ọkọ rẹ̀ lọ. Nítorí ìdí èyí, wọn kì í ṣe ìgbéyàwó fún àwọn ọmọ wọn ní ọjọ́ ẹtì. Ọjọ́ wo gangan wá ni àwọn ọjọ́ tó máa ń ṣe? Ọjọ́ tó máa ń ṣe ìgbéyàwó fún ọmọ wọn ni ọjọ́ ajé, ọjọ́ àìkú àti ọjọ́bọ̀ tí ṣọjọ́ àtìdáyé. Ọjọ́bọ̀, tí wọ́n bá ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́bọ̀, wọ́n gbàgbọ́ pé ohun gbogbo rere yóò sùn wọ́n bọ̀, ire gbogbo yóò tọ̀ wọ́n wá, wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò rí ná, wọn ò rí lò, wáyàmí ni tí wọ́n máa gbádùn. Tó bá sì jẹ́ pé wọ́n ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ àìkú, wọ́n gbà pé gbogbo àwọn tọkọtaya tí wọ́n ṣègbéyàwó yìí, wọn ò fọwọ́ pawú, wọn ò fèrègì jòbì, wọn ò gbó, wọn ò tọ́, wọn ò gbó, wọn ò pẹ́ bí mọ́pẹ́ ti pẹ́. Tó bá wá jẹ́ pé wọ́n ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ ajé, wọ́n gbà pé tọkọtaya wọn ò rí ajé jẹun, owó ọlá ohun gbogbo rere yóò sùn wọ́n bọ̀, wọn ò gbádùn, wọn ò là ní ọjọ́ ajé. Ìdí nìyí tí wọ́n fi máa ń ṣègbéyàwó fún àwọn ọmọ wọn ní ọjọ́bọ̀, ọjọ́ àìkú àti ọjọ́ ajé. Wọn kì í ṣègbéyàwó fún ọmọ wọn ní ọjọ́ àbámẹ́ta àbí ọjọ́ ẹtì bí a ṣe máa ń rí ní ayé òde òní. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Kò ní jù báyìí lọ lórí ètò wa lónìí. Ó dìgbà mìíràn.